èmi náà fẹ́ mọ̀ fi ìbò kankan nísìn a máa fi ìbò tu ajẹmọ́ fi ìbò rẹwà jẹ. wọn lábẹ́ bó ṣe lè wù kórí tẹnitẹni èkìsà ń ta àtàn. àìgbà kàkà lọ́wọ́ akitì kò sẹ́ni tí gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ torí ìran akitì ló ní àkàkà. ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá wọn á ní àìgbà kàtà lọ́wọ́ akitì àkàtà kọ́ àkàtà ni. a kì í gba àkàkà lọ́wọ́ akitì torí ìran bàbá akitì ló làkàkà. ìran bàbá akitì ló ní àkàkà. akitì bàbá ọ̀bọ ní jẹ́ bẹ́ẹ̀. ẹ bá ń gbọ́ lákìtì ló lè jà o ìjà ló lè jà lákìtì ló lè jà o ìjà ló lè jà ó gbé para ó fi dá ìjà ló lè jà ó rògbà ò bí ìbọn ìjà ló lè jà o. ká sùn láyọ̀. lálẹ́ kò ṣíwọ́ tó lórí.